Inna lillahi wa inna ilayhi raji'un. A ri lu e laye bayi ba. Awon afa ma so tan lu e wa ma so fun wa nu ti rafa. Inse Olorun ni o. In da Olorun ru ni o. Yo tu wa ma claim iberu Olorun ni bi tin tin da t'Olorun. Yo tu ma claim iberu Olorun ni bi tin tin ba esin Olorun je. In be sin je ni ba. Awon bi tin ba je wa ma ni pe iberu Olorun na ni. Eh t'Olorun na la nse. Ke Olorun ba le gbe si wa ni na ni. Ani to nse yi. Iru e lo wa po ninu igbese aye to popolopo wa ma gbe leni. Àmọ́ jẹ́ máa mùsùlùmí kò sí tó bí fún wa o àìlẹ́kọ̀ọ́ mọ́ nípa ìsìn wa a ti jìnnà sí àgbọ́yé islam a ti jìnnà sí bọ́lọ́run wọn ẹ̀yà ni ta bá padà sínú alukurani wa ọ̀tọ̀ ni tá à ń bá ń bẹ̀ nínú alukurani wa ọ̀tọ̀ ni ti ń bẹ lákọọ́lẹ̀ pípa alukurani ti lé lórí ayé rèé àmọ́tọ̀ ni tá à ń rí ìgbésí ayé lénìí àwọn tó já àwọn àlùfáà fún wa ọ̀tọ̀ ni ti ń bẹ nínú alukurani. Ọ̀tọ̀ nínú ìwà tá à ń bá lọ́wọ́ wọn ọ̀tọ̀ nínú ọ̀rọ̀ tí ń jáde lẹ́nu wọn irú àwọn àfáà bẹ́ẹ̀ àwọn kan láti wá mọ̀ pé ní àwọn olùbẹ̀rù ọlọ́run iná lílá ìwà iná ilé ìrọ̀ jọ̀rọ̀ àfáà tó lè bọ́ ta gbangba wá sí tó ní ọ̀ lè jẹ́ èèyàn àbí kí ni àfi kọ́ jẹ́ èèyàn kọ́ eat human being odidi àfáà àfáà ni bá odidi àfáà tó lè bọ́ ta tó lè ṣe wá sí débi pé tó o fẹ́ rí ayé yìí náà tó o bá fẹ́ ráyé ọkọ̀ọ̀kọ̀ kẹyìn sọ́lọ̀ náà la ilaha illallah ṣe àmọ̀ túmọ̀ pé yàn ń kẹyìn sọ́lọ̀ ìtumọ̀ rẹ̀ ni pé ọ ní kírun mọ́ à ń kẹyìn sọ́lọ̀ zina kò ní jọ ọ́ lójú olè jíjà kò ní jọ ọ́ lójú ká gbẹ́bọ lóru kò ní jọ kódà ká gbẹ́bọ lọ́sàn gangan kò ní ṣe kí ni jọ mọ́ kò ní jọ ọ́ lójú àwọn ìwà téèyàn fi máa ń kẹyìn sọ́lọ̀ rèé sọtọ bá bẹ̀ pọ̀ fẹ́ẹ́ ráyé àfa àwa ni kò ṣe kínú kò kẹ̀yìn sọ́lọ̀run tọ́ bá ti wá rí ayé tán kò wá kọjú sọ́lọ̀ padà pé èyí ọlọ́run mo ṣe kínú mo dé irú àfa ni a tún wá fẹ́ yan àgbà àfa táwa wá ní ìdájọ́ ẹ̀sìn délẹ̀ àwa fẹ́ níta ni ó fún wa ní ìdájọ́ àwa láfa tó láàlẹ́ jẹ èèyàn àbí ká jẹ èèyàn àwa lòun ló kàn. Fakọ̀dì tẹ́lẹ̀tì mawazi kí la fi wọ́n jẹ̀mọ́ kí la fi wọ́n kí la fi gbé òṣùwọ̀n wo ní òṣùwọ̀n wo ló wà iná lílàyé wa iná ilé ìrọ̀ jẹ̀hún. Àfà tó lè ní pé bọ́ ọ bá fẹ́ rí ayé sẹ́ àníkọ́ ṣe kí ni kọ́ kẹ̀yìn sọ́lọ́ àfà ńlá wa ní àwa fẹ́ béèrè ìdájọ́ ọlọ́run àwa lẹ́nu tiẹ̀ láti fẹ́ máa gbọ́ àfẹ́ gbọ́ lẹ́nu ẹlòmíì mọ́ in tó bá ilé ti sọ ó ní kí ni ó la fẹ́ gé àmọ́ àmọ́ ríru ẹ̀ o àmọ́ ríru ẹrú ọmọ ṣẹlẹ̀ àsọ́lé ànágbà muhammad ni àná àsọ́lé ni anábìnrin ìdá tó yẹ àtìlẹ̀ àmẹ́ẹ̀nà tó fantadiri sáà anábìnrin dọ́ta àmọ́ná àmọ́ ṣẹ̀ṣì rí ìmọ̀ ìmọ̀ islamu wa yìí àmọ́ná ni anábìnrin dọ́ta bá ti ń dá àmọ́ná kalẹ̀ tán rá àmọ́ná láre anábìnrin ẹ̀mọ́ retí àlìkìyàmọ́ àwọn àbí ànábì pé fakífa ìdọ̀ àtúhayà rasulallah ìrí ànábì bó ni wọ́n ti máa rá àmọ́ná láre anábì níbẹ̀ ni ìdá usnidala amúrú ìdá gẹ́rì ahali yìí fàǹtẹ́dẹ̀rẹ̀ sáà ìjọ tán bá ti ń gbé àlámọ̀rí ọ̀rọ̀ sẹ́ni tí ò tó gbé sí àṣẹ ọ̀rọ̀ tẹ bá ti ń gbé fẹ́ni tí ò yẹ kó wà lọ́wọ́ rẹ̀ ìdarí ọ̀rọ̀ ẹ bá ti ń gbé fẹ́ni tó yẹ kán mọ́ darí anábì ni ẹ mọ̀ pé àlìkíyàmọ̀ súnmọ́ àṣẹ bá a bá rírun nǹkan bẹ́ẹ̀ kò yẹ ká yàtọ̀ ẹni tó lé ní akẹ̀yìn sọ́lọ ọ̀dọ́ rẹ̀ kọ́ ló yẹ ká ti mọ bèrè ìdájọ́ ọlọ́run mọ́ bàbá bèrè ìdájọ́ ọlọ́run lọ́wọ́ èèyàn ẹni tó bá lé ní ó fẹ́ dá o ọfẹ́ ayé ọfẹ́ rálìkìámọ́ àfi kọ́ ṣe kíni kọ̀ọ̀dún sọ́lọ tọ́lọ́nù àwọn àfa wọn wá so wá mọ́lọ̀ mọ́ ń já wa lẹ́yìn ọlọ́run wọ́n tún wá já wa lẹ́yìn ọlọ́run tán àtún wá la àfẹ́ arọ́ ọlọ́run wọ̀ àfẹ́ bèrè ìdájọ́ ọlọ́run àfẹ́ mẹ́rọ̀ǹgbà ọlọ́run àfẹ́ mọ̀rọ̀ ọlọ́run ọ̀dọ́ wọn tún wá ní ká mọ́ wa lọ jàmọ́ ẹ jẹ́ àjọ gbé sínú làákà yìí ẹ wọ ayé tá à ń lò yìí lásán ayé tá à ń lò yìí inú ayé yìí ìjọ tẹ tí ń bá mọ àbí tẹyin náà bá mọ pé ẹnìkan já èrò lẹ́yìn ẹ ń gbé àdúgbò kan òní wa lọ ní sọ fáwọn aládùúgbò pé wa sọ fẹ́ rí bá ti ṣe nú àdúgbò yìí kẹyìn ṣe lágbájá ó tún lọ́dọ̀ ẹlòmíì sọ fẹ́ rí bá ti ṣe ládùúgbò yìí kẹyìn ṣe lágbájá ó ní èèyàn mélòó báwọn èèyàn méjì ó tún lọ́dọ̀ ẹlòmíì sọ fẹ́ rí bá ti ṣe ládùúgbò yìí kẹyìn ṣe lágbájá ó ní èèyàn mélòó báwọn èèyàn mẹ́ta tọ́ ọ̀rọ̀ wa délé ọ̀rọ̀ wa délẹ̀.
e wa gbo pe oni so fa awon eyan pe bon ba fe gbadun adugbo kan se kinu kan keyin si eyan kan wa pada wa ni to se be mo npa lagbaja odo re ni e ti lo re beere te ba ti be mo bayi lagbaja ti da to oni e bi lowo re in to ba so fun yin pa re o na la be ge e da kun be ba gbo inu yodun abi inu yo baje se e fa ri gari ge ah eleri bu ni ni eyan ti n ja gbogbo eyan leyin mi ohun le tun wa na be beere npa mi powo re ni kan ti mo lo re se kini kan ti mo lo re beere la buru tin wo le yoruba bo ni eni tin ja muslimi tin ja won awon eru olohun ko leyin olohun olohun ni ka won olohun ni wa ma khalaqtul jinna wal insa illa liya'budun olohun ni in da won aljannu lasan in da won eyan lasan ko ja ntori kan le mo josin fun mi tin ja si pe gugu eni ti o ba sise at olohun o gbodo mo da won eyan pada sodo ta ni jama ado allah eni ni wan so ba won eyan pe se o fe raye jina so olohun ko eyin si in ja wa leyin olohun in ja wa leyin olohun in ja wa leyin olohun awa fe bere dajo oro olohun atun wa lodo re ni ka ma lo re bere idadu ya atil amanatu fantadhiri saa ama o jama muslimi la tahsabuhu sharran lakum tiru ele iba wa nsele ayi ma wu gugu e na la bugun gba mi asa an takrahu shay'an huwa khairun lakum ayi le ko ira kankan pe o si wa jeru lagbaja yi e fi e ma woye Olorun le mama wo pe jojo na toro le je pe beyin ba elomi teyin fokan si a le lo re gbe ni nisibe aburu ti o sele sin latara be le poju ti e lo ama ara bo sibe o kan le pada wa nbe ni wa pe sa wa nbe ti o kan wa nbe na ni ti laburu pe kun o si ni sele se si mo pe awon oye ta mo je Nigeria i tele tele ati le yoruba yin na oye pa sa fi je na ni ke ni se kankan ti o se e ma ba na biyan je amiru kan ma biyan je mufti kan nisin ko si dajo kan ti o se ti o wa bayin lori masala ti ti wa ya yin o ba ni e gboro ki un lagun meji mo ko le pase ka gbo a ba gbo ni a ni gbo so ba kan na bi je o kan je na nu ni iru ilu te yan ti ma je rupo be ti ma lagbara o ni ke lo re je nu al mamlakatul arabiyatus saudiya to ra won yi un eni ba ile gbe si rupo be ase to ba pa oni jo bo tele ase ni na o si si kinu wa le so du ofin mo gbogbo olu lowo a ma dupe lodo olohun pe iwa awujo ta wa wa ko se kinu ko le mi we alhamdulillah illazi bi ni'matihi tatimmu salihat ama ko ula wo kan kon be ni pe aye ti npokunu musu aye ti lo ba mi iberu olohun la npolowo fun ra wa yi awon ti wa nja wa ko ni bi iberu olohun awon la tun wa nfi won si agbenuso olohun tori tu ma won po ni pe agbenuso olohun ni tu ma re o falimuftuna muwaqi'una 'anillah eni tan ba ile gbe sipo fatuwa ituma re ni pe eni ti o ma sign ni pe ah oro yi mo fowo si yi mo lero pe tolohun oba ti o fe ni ituma re nu pe ah pelu mo ti wo lo yi mo ro pe dajo olohun na re ituma re nu eni ta ba gbe si rupo be o ni to gboro ni lara o ni ta gboro balara re ama kini yi bi yan ododo oro ti wa koro nle yoruba eni ba ile ti so won wa mo wa buru la won le mo ma ba le ke ta mo won le gberaga mo won le ke ni mo ni mo won le mi kini kan ni dala hun e kini kan ni se kaluku o sa be si ni kaluku na mo ninu okan won o ama ko lo mo sa sanu wa in bi alole aye kan na nu in bi abaye le ri jama muslimi e ja lo ri keko o iberu olohun iberu olohun ta n pariwo yi odo ta lati keko iberu olohun na o se kini jama o pataki ka ma pa ma keko iberu olohun lodo eni ti o tun ma mu wa keyin so olohun ka ma keko iberu olohun lodo eni ti o so wa do ta olohun olohun mo sa je ka le duro titi olohun ba o iberu olohun olohun mo sa je ko joko lori emi wa iberu olohun olohun mo sa je ka le mo fi logbe si aye wa awa ran gbogbo wa awon omo wa edakun je ka ma ko won leko ninu awon asele tin sele yi eko nla kan jade nbe eko nla ohun ni pe gbogbo omo ta ba ran lo le eko e je ka ni ke kokon yoju dada tori an keko le ni ni ibo lati bara wa lola se mo pa mo ni jo to ba ti lo re ko ni bo ti ye ko ko yanju to ba bara re nipo kan o ja wale pada o
tori pe to ba ti ko bo ti ye ko ko o wa deru ko ni ipo ni o wa ju nti nbe lara re lo wa lo wa de awon po ni awon awon po kan be in ma ntu yan lasiri ni elomi be asiri ni o ma bo tori pe ke ibara re ni bi kinu ni bi o ga asiri ni o po ti gbo eyan ni ma meanwhile gbogbo wa lasi ma nfe ka bara wa ni bi ti ni bi o ga ta ma si nwa tunu asiri to yara ju ni bi o ga ni tori pe baba ile bi de bi o ga bayi awon eni tan tan ma ye ni po kaluko wa ma wo pe ah ah ohun na gbe be so ni kini lara ni ko ni so lele yi ni ko ni so ni yi ni ko ni a ko wo ti po to wa yi asiri je tu abi otu ama kini mo nba siri eyan ni pe ko to de ni ipo kan koko ti lo ri keko yanju nkan po to ye ka mu lekan bi awon sele won yi bi eko eko to ye koro imo to ye koro eyan ma ni lori ise te eyan ba nko ni tori pe ise to ba nko le ni afa kan lo ko ni idha kunta fi amrin fa kun fihi muhsinan in to ba nse ri po mo se daada tori to nse eyan o mo po ti o gbe ode yo wa gbe ode bi kan je ko to ba de be tan bayi yo wa ku pe to iwo la ri po de be o wa de be tan wa ku pe injo yanju bo ba yanju o kan joko nbe pelu rorun o si mo lori aye ni lo ama ka lo ba yanju daada o de be bayi injo oba ti de be na ni yeye yo ti ma bere won wa mo lo re bo ko awon oro re jade pe ah ah iwo iwo re o mo se daada ah koda be yan ba si olopa bi o mo daada awon kekeke olopo so pe ah iru po yeye ko lo ye ka ba nbe eh ni to ye ke ni e wo awon loselu wa ẹwo to ba di pe nkan ba lohun fe du ipo kini kan abi kini kan koda president muhammadu buhari habibullahu ta'ala wara'a wa saddada khuta olohun ma sa ba duro ti won olohun ma sa ba wa kun won lowo olohun ba wa ko won ma se adu ala ma se folori no sunna president muhammadu buhari e ma gbagbe ni jo te vote fun buhari pe ko wo ko di president nigeria e ma gbagbe o injo na na lo re gboro jade pe awon wa lo re wonu file re awon wa di pe ko pa di secondary school ah ah ki le nwo lati jo yi do bi de bi o de yi ki le nwo e ri ki won pada se wahala lo se wahala bo won wa certificate jade abi won wa jade ipo nu injo to ba ti depo kan awon kan be ko won ko de be won tudi re ti won na ba wa yanju o lo wa fi jo o jo ko won na o le ma je pelu fokan bale àmọ́ ọtí ẹ jókòó pẹ̀lú pé òkè ọtí ẹ wọ́ ọtí ẹ tọ́ ọba wa lọ rẹ wọ́ ọtí rẹ kọ́ wàhálà dé àbí wàhálà òde ká tó wá máa sọ pé ipò ẹ̀sìn àkọ́kọ́ ipò ẹ̀sìn láyé èyí ò bá débẹ̀ láyé àkọ́kọ́ ń tá a fẹ́ lọ́dọ̀ ọ̀rọ̀ ẹni bẹ́ẹ̀ ó ní kó ọkọ lọ rẹ níbẹ̀rù ọlọ́run àwọn ipò kan sì ń bẹ ìmọ̀ ló nídi èyí tó bá nídi ìmọ̀ tí màá rẹ ò bá tó àfa wàhálà ni ipò mí ń bẹ kò nídi ìmọ̀ ìbẹ̀rù ọlọ́run la fẹ́ lára rẹ kìí ṣe gbogbo ipò islam náà ló nídi ìmọ̀ gbogbo ẹ̀ náà kọ́ àwọn ipò kan bẹ à nídi ìmọ̀ lọ títí tó bá kàn ti mọ nǹkan díẹ̀ díẹ̀ ń kàn fi ọ́ jẹ́ mọ̀ sí lọ ipò ẹ̀sìn náà sì ni àbáwọn ipò kan bẹ à ìmọ̀ làwọn kọ́ fẹ́ yí lára rẹ̀ tó yanjú ìbẹ̀rẹ̀ lọ́ làwọn kọ́ fẹ́ yí lára rẹ̀ tó yanjú tá a bá ti wo tí méjì ò bá ti sí bẹ́ẹ̀ ọkàn wà ń bẹ̀ bí pangolo ni àwọn tí ó sọ wá sọ ẹ yà wí tẹ́ wí pa wọn náà ni ẹ lè lóní kẹta ni wọn ẹ lè lóní kíní kan ni wọn ẹ lè lóní gbá ni wọn ọlọmọsà fún alágbọyé rẹ o islam ilẹ yorùbá ọlọmọsà bá wa tún sí sẹni gbogbo ariwo he ariwo ha gbogbo gbà lámọ tẹnumọrọ yìí ó dàbí ti ń lọ báyìí nílẹ yorùbá àtúnṣe fẹẹ bá náà nù wọn ni pé njọ tí ẹgún bá ti débi kí ló ṣeun ó ṣe tán tó fẹẹ yọ wọn sì ní títa ríro ó làámọ ṣe kí ni làámọ kọlà njọ tá a bá kọlà náà tán ó dikínú ó dìtẹ ní okọ bó ṣe pé islam lọwọ sí ká kọlà gbogbo èyí ti ń lọ láàrin àwọn aláàfáà ilẹ̀ yorùbá ẹ dákun ẹjọ́ ó máa lọ bẹ́ẹ̀ o ẹyin mùsùlùmí ẹ ti máa bẹ̀rù àwọn ẹ̀yà ẹyin bàbá wa tẹ́yìn máa gbé àwọn àáfáà ṣe wá ṣe báyìí ẹ jẹ́ kí wọ́n máa ṣe bẹ́ẹ̀ ẹ jẹ́ kí wọ́n jọ máa bára wọn wí dáadáa èyí tó bá gba kán ranjú mára wọn ẹ jẹ́ wọ́n ranjú mára wọn tó bá gba pé pariwo mára wọn ẹ jẹ́ wọ́n pariwo mára wọn ìmí wọn bá ti pariwo mára wọn eléyìí ó lè mú tẹlẹgbẹ níta afẹ́kọ̀ọ́ tó ṣe rè eléyìí ó lè tura rẹ̀ ṣe eléyìí náà ó lè yọ tẹlẹyìí náà lọ́wọ́ pé ìwọ náà lè tó eléyìí náà ṣe eléyìí náà lè ṣe kínú yóò lè tún ṣe tí kálukú bá wá tún tọwọ́ rẹ̀ ṣe irú islam wo la padà wá ṣe islam tí ó yanjú àmọ́ jẹ́ rí islam ẹ jẹ́ àfilẹ̀ máa ṣe tiẹ̀ ẹ jẹ́ àfilẹ̀ nǹkan bàjẹ́ kẹrí ọ̀rọ̀ islam lẹ yorùbá bí ti ń lọ yìí ó dà gẹ́gẹ́ bí ìgbà tí gbogbo wa a wá ń bẹ nínú ọkọ̀ ojú omi.
inu kila wa jama inu oko oju mi islam le yoba re o ba ti wa nbe nu oko oju mi gbogbo awa muslimi gbogbo wa ati salafi ati khalafi ati mutadi ati sunni ati ba atawo koko baba sasu gbogbo sa kora wo sibe nasfati qaribu baidu gbogbo wa gbe tabligi salafi wo gbe everybody awa lo ba ti wa nbe nu oko oju mi awa de ani gbogbo mi le nikan gbogbo ojo to ba le wo je aba won me lo kan nu won awon kan fa akeyo ni ma ti wa fa akeyo an ba lo sibi oko oju omi ta nbe nu e la won ba nsa oko oju omi laake won nsa laake awon kan wa ri bi tan ti nsa laake awon wa ni a e wo le se yi e a awon be si ami si ami bo e be ebe te wa dire awon yin ba ni a ni gba ke sala ke o a gba ke yin lowo yin awa no ni gba ke yin le awon meje ba bere kinu won bere ja in ti se la yan wa la fa mi awon kan yo ake si bi oko oju omi ta nbe nu e awon kan awon lawon ni gba ke ma sa oko oju omi ni ake to awon muslimi to ku to ri won awon kan ri gban ja ki lo dija won sala ke ni a be tun se ni yiro won be te wa ri ni se pe ti awon yi ma ni e fi won le won mo sala ke kini o sele si gbogbo wa je mo soro mo a te di ra koja ni ki a mo olodum ja koja ni ki a mo to se mo pe to ku ni pe a ni gba ke sala ke in to wa ku ni pe to ba pe to ba ya a ra won agbalagba kan ti wa ni e wo yen ti wa gbo na eyin te ma ti da ni ki lo de te fi sala ke won sala yi eyin te le ni gba ki lo de ah in ta wo se ni gba ni pe won be te wa ri ẹyin jẹ ni ọmọ sára kíkọ ẹ àwọn àrùn pé ta bá sáré bàí báyìí at least kó mi díẹ díẹ tí ẹ lè mọ wọlé ká lè mọ rí mu àwọn ńlá ká ìwà sọ fún ẹ pé ẹ gọ ni ní tẹ ń sára kéyìí tẹ ń torí omi tẹ ẹ fẹ mu omi tẹ ẹ fẹ mu díẹ ni bómi bá ń wọlé níbi tẹ ni ó ti mọ wọlé yìí ní tí ó padà ṣẹlẹ ni pé àátẹrì ni tí wọn pé tán bá rí bi pé là á ká ìwọn padà tán bá gbọ kí ni wọn padà ṣe wọn ju àkẹlẹ pé àwọn ò sá ọkọ ojú omi ní àáké mọ bọ̀ tán bá láwọn ò ní ju àkẹlẹ àwọn ẹni tán bẹ́ẹ̀ gbà àkẹlẹ wọn ṣé kán fi wọ́n dàbí kán máa bá wọn fà á lọ ẹ sọ ọmọ sáà kán máa fà á lọ in ti ń ṣẹlẹ̀ ń bi ìsìláàmù lẹ yorùbá nù so à ń jọ ń fà á ni ẹ mọ sá ìsìláàmù láàkí làwa ń wí àwa ń wá omi tá a fẹ́ mú ni a sì gbọdọ̀ mú mi à ṣé yìí wá ni a mọ̀ pé nígbà bá wa jọ fà á débì kan tá a bá fà á débì kan ẹnìkan nísìnyí a ti ń kóra lọ tọlọ́pàá tó bá yà á kò mbẹ tá a kò mbẹ ẹrì pa kò mbẹ a padà tún wá bá àwọn àgbàlagbà kan àwọn yìí ni wà wá pé kí ló dé tẹ́yìn náà ń sa láàke ọ̀rọ̀ wa di ẹ padà nu tíra yín kí ni bẹ́ẹ̀ nu tíra wa ṣé ń bẹ́ẹ̀ nu tíra wa kẹ́ ẹ mọ̀ ṣe ọkọ̀ ojú omi láàke àbí kò sí nínú tíra wa bí bá bẹ́ẹ̀ nu tíra wa ẹ mọ̀ ṣe láàke lọ bí ò bá ṣe sí nínú tíra wa ẹ̀sìn mi ẹ mọ̀ ṣe ọkọ̀ ojú omi ní. wasallilahu ma wasallim ala abdika rasulika muhammad wa ala alihi wa sahbihi ajma'in subhanakallahu wa bihamdik ashhadu an la ilaha illa ant astaghfiruka wa atubu ilayk.